sisi ko dina ditanu lari abdul kadir dina ditanu lojo ti sisi ko dir lole o boju eyin ni bamiri o ma jiji ma banda o pe ya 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 rabbi so pari niyan igba wo lojo won ton le wa ti mo tun le paja we pepe mi gbogbo ati isin o di gbankan gbogbo tanpan o di gbankan gbogbo ni sinima mi o di gbankan o ẹdọpẹ ẹdọpẹ moju tẹyin mi abi gba wo lọjọ won ton le wa mo ti mo tun le pade aya mi jọmọ tẹmi aya mi o ye ba n ji dankun moju tẹyin mi bàtà tó ọmọ mi bàtà mi òbí pẹkẹ oyídọmọ lámì ọmọ mi ò bàtà mi òbí pẹkẹ ọlọ́mìlẹ́kọ̀ọ́ ọmọ mi àbẹ̀mọ́lìkì ọmọ mi tẹbí tọrọ ẹ̀ mojú tẹ́yìn mi bàbá mi ajídìmọ́ òbí pẹkẹ oyè bá mi oyè bá ń jí. Gbogbo ní tààtà ó di gbàtà ó báyìí láàrin mi. Gbogbo ní ẹ mojú tẹ́yìn mi ọ̀rọ̀ rí kámú wá sí. Báwátà kùlá yé kàrónú. Gbogbo ń tó hùwà lálẹ́ jẹ́ òkú ní ọgbẹ̀yìn orúkọ wa. Ẹ mọ̀ kú àsẹ̀yìndé pọ̀ dé. Bàbá olúwo ọba mùsùlùmí. Bàbá ìmáàmù ní ìlú ìwo. Gbogbo tàǹpà gbogbo ìlàkí